ma yi sọ́kẹ́ fẹ́ pé fẹ́sọ̀nà lásà aṣọ àwọn ìṣèpè ọkùnrin yìí àbí ẹgbẹ́ ká ìṣèpè ọkùnrin it does not take me anything if we reschedule you get it if it takes rescheduling kábà wo pé ok àmọ́ tún ṣe another session ní bàbá yìí kálí kò dáadáa exactly àmọ́ kájí ẹ̀ máa pọ̀ it doesn't bother me àwọn tó fẹ́ ló pè é exactly I want a house nǹkan kan ní màá kọ̀ bẹ̀yìn fún ohun tá a bá ń kọ̀ ẹ̀jẹ̀ ká lò ó pọ̀ ohun tí mo ní tó pọ̀ sí pé mo máa fẹ́ kó o lọ béèrè ohun tó o kọ́ yẹn lọ́dọ̀ lọ ṣé ní ìṣẹ̀lẹ̀ yìí ohun tí ọlọ́run ò bá sọ kò sẹ́ni tó lè sọ kó lo ọ̀rọ̀ yìí ní dáadáa ohun tó pè ṣẹlẹ̀ ní irúgbìn ẹ̀mí ta pè sí àwùjọ ara láti gba ara kúrò nínú ẹ̀ṣẹ̀ the seed of the spirit implanted in the natural to deliver man natural from sin celestial inside the seed of the spirit man fit make committee oyin mo fi náà sọrọ bẹẹ mi ìrántí láìpẹ mi mo mọ mọ ìbẹrẹ orin mi ò mọ níbo tí bàbá mi gbóná báyìí bàbá wa ọmọ sọkalẹ ẹ jẹjẹ fún mi ní Sele is
the spiritual seeds implanted in the natural to deliver the natural from sin. But when he delivered, he must have converted you. You get it? You must have been converted. And the system of conversion is about you asking God. Papa suffering 84. Olungu to bagbole we na kemi. The Lord alone, you want to die, no, mashi. That really caused me loss. It caused a lot. Most of you don't love you. You don't want to know. You don't want to know. You don't want to know. You don't want anyhow. I get it. Let's see, Sele, from the prophetic point of view. Sele, was there a prophecy about Sele before it came? Yes. Oh, wait, Mudani. This is not a name book, this is CMS book. Tell me back at that you buy daddy. And you buy daddy, you need. Tell me back at that. That's page 422. In 422. 422. For Michael. What back? What number? That's a cocoa car, Coriolo, to one year. KC. Or only a KC. No. Oh, he jumped on like this was his son, Timothy Cobb. Papa Boba Moko. Could they all be around me so till this book has been edited? He revised the edition. If you don't like your dear, want to study a joy long line. Because I'm not that moment again. How can we be talking about selling when we are against selling? This is the book, I call this book the book of the prophecy of Celestial Church of Christ. Because Bubuntun she one name, Tabaka Bubunito, or it's a of the man. Tabaka, Mary, man of me, 1, 2, 422, 423, 424, 425, 436. The whole in, all picture, the drawing of Sele in God. But then, if you talk about it, you can't go to your Sele, etah. 422. Yes. KC. Ilu ife ti baba fi fun won fi fun wa pe ki a le ma pe wa le omo olorun o wa koko to koko fi ya sele soto ni ife pe olorun fe awon omo lo se pe en to pe ni ijo mi mo laye ego oro ni ego bi awon to ko bo se jona ti asres ni oni we awon si awon lo ni we. We are so telling you, do you run no tiba? Or not one fear, she called to you as a Alan, no Jesu. Me, I want more long, but about company, Alabu, no Jesu. Me, I want more. Tafi, a genera. Tafi, a genera. Lati no eku siye. Lati no eku siye. Abaje kaka wa mo wo. Abaje ka wa mo wo. Le aye yi ati lo. Le aye yi ati lo. Aleluya. Ije sele ya ko pe. Oya la ko ko ni Jesu ni awon owo dogun. Tafi eje Jesu ra lati mi kusiye eyin so pe mi ba ba ma eje Jesu mi ba ba fi le ka mo ki se mi ba eje Jesu mi ba agbara eje am I talking. There's a difference between the blood
power in the blood. Oh, just really, I'm going to go back to a man. Oh, come on, baby, oh, on to the officer, oh, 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 when the power was out, what you have to do is woe is a lash. Me to the assure a daily fire. I want less immediacy. A bad ass. I want to push it. I want to push it in. What is the barrage? Money, a lamb will go for me, Tabati, if you are not a year, Latino, Iku, see, only one take out I want to come on one baby, Lati, they are not back, we will abandon one more, Lai, Atino, I will not support, only no more support, said the one. This only said. To be in one's friend to see the Lord. Tell me what I want. I want some food, I pay, say, oh, I know. Can you say, no, so far, I pay, oh, I know, as a beginning to wear. Go see diabetes, go see doctor, feel like calling at the same. Tell you, only a big hand, can't go in your one big hand. And the only Methodist can go in Methodist. And the only Catholic can be the only Idokon, Kudanko, Chubo Sele, oh, wait to what you want to be? Oh, my love, yeah. Did you get anything? It is a Sadatu. I want to have that lady. Over 15 to Sele, on top, and don't pay Sele. Only I want to have that lady. Nick Mario Ferry. Thomas of water, Larry, kill me. Discharge and acquitted. So, we care of the one discharge. Offense got one. Ben. Duty to one. Thomas of the one who had died. Hallelujah. Hallelujah. And that will run down when I did. Say that one. We are going to help you over a certain way. Oh yes, I don't think power is here. Oh, I feel so no one for saying. We thought it be a little bit of a thing, dear mommy, Timo, we see bed. I don't wait to you. Say, let me do. Say, I have a new gentleman, no go out till no war for a ride. At our tea, our tea, oh, fair. No, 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 because Kishi area to a glory. Therefore, Koleri, only Adamolani, Nipa, only your fairness. Grace. Grace for justification. Only Selene. Grace. But I don't know who you worship for. May 23rd. Odo was of me, Lu Li. And he really, it was transformed. Grace that justifies first transforms. Only of Toba Moon, Idanariwa, Akokoye Pada. Odo Oshe, I was somewhere yesterday. Once of a break, there's a difference between the need and the want. Everything. God is not in the business of dealing with your wants. In your wants is your sin. It deals with your need.
Your need is according to what it may be, to who you are. You don't give dead meat to a lion. He believes in hunting. That's his person. Eagle does not go for dead meat. It by itself take them and kill them. So what happened to lion? But he gave us it. Why you enter the wood, you see? How well? When you leave the boys from the near jail. So what would you give? What would you see? And when? You want to do what you have to see? Me, there's a more. It died alone. Did you get it? Oh, but when you say he's a king, what is his need? What does he need? The Bible says, give unto the king your judgment. Oba, and the girls are putting that in. Kill a king, kill Oba. He's a bad name. And the girls are putting it in. I will put one that in the one that never see. You will know what? But kill me, he died up for a also. Yeah, someone something. I don't know, he killed for it. Only give me the spirit of wisdom. Can they say that you are with me? To the Tamuli, see? But if you don't go for a long walk back, yet I don't have a long walk back. And he goes up there, and the writer says to the prince, no. Give me the judgment. Yes. Oh God. And the righteousness unto the king's son. King's son. Come, oh my no prince. Son, let me take what bataya soto as the heir. Prince, ni gbogbo omo to ba ti wo ba jade, ki se gbogbo omo to ti wo ba jade la ya soto fun ite. Am I talking? Yes. Tuwa omo ta ko ni na pe iwo omo ite ni o ni give righteousness. Yo gbogbo bara ite. Because he is assured, he will not tell him, I have the righteousness. Only the judge, the grace that brings justification, first transforms. Awe bubwe eshe. Awe ino yi. Wa o bo lojo idajo. Oro buku gogo ni. Egede. Eyin bi e ti dara ibe bi bo se o. Awon to ri aso tele je so pe in the judgment day. To ba pe ni sele. Ki se ni toro bo ri dada. Sugbon toro tele o ti to Olorun. Tori Olorun ro lowo lati rin labe ori ofe. Grace is about help. The help of God to transform. It's not willing. When there is grace, your willingness is thrown aside. Again, what is about grace? He shall tell you where she. When grace came, Paul said, he shall tell you where she is. He shall tell you where she is. Again, something was fighting him internally, saying, you are deceiving me, and you nobody came on tilt. There was a struggle. That's the power of grace. Grace, there's a question of pain. You just see yourself pulling out of that journey. Or walk on no fire. Jesus, oh, fake it, don't say. Oh, eh, oh, fake. Ṣùgbọ́n orí agbára kan tó jù ẹ lọ tó sọ pé májèlé pé kò yẹ. So when you talk need, ohun tó yẹ tó tọ́ sí ẹ. When you talk want, ohun tó lè fẹ́. Gbogbo ẹ̀rọ mẹ́ṣà gbèrú. Ẹ̀gẹ́ gbogbo èèyàn la gbèrè wù. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ ni fún ẹ. Let me go and
Joseph. Ah, your worker. Then she came out. This is okay. I must not try this thing and sin against God. See what he's saying. But what shall I do? It does not interest me. The same thing, Job with Joseph. No wonder for you. It's about grace. That's about discipline. Gbogbo eyan lo fe jade lo fe yi mi wo lo bere mo le ri short corner lati mi fe fi o ti ki se tebi ko te it takes discipline. Awon ri aso pe o fe se ori olori ku ni ki lo yo elenu jesu lo gba to ye aya elenu e ti o mo tegbe ti nla asari. When you come back, what do you last one want to be? Don't be atu asiri. She won't love my young man, she went. At that one, Lani, we all your affair. You don't join that job, you won't go. Because of it, because of what you won't be in the future. That's they will be free. They will be just, they are out. Because I was, but celebrate, celebrate, call me. I want to go. I will go. Because were it not so,
Uzzah wouldn't have died. David brought out every instrument of music to carry the ark. What they call it, went to Uzzah then. That is to say, when you don't follow the instructions, God throws away your praise. But it's not the man get to know. Oh Lord, what the only awala wa Lord dada. Throw the pashepe and find the kuma haru a potieri. Kise malu. Only we did not search him out after the due course. Our renewal, what he talk. Am I talking? Yes. Not until you begin to walk in instructions, you cannot be counted to be of the truth. Honorable, you are praying. Stop batting back. The first thing is instructions, is words. The second thing is order. Order. O-R-D-E-R. Order. Moshe Tofue. O to me 213. What to me 123? Order. Bashe Wali is well. There's an order to lock everyone here in 213 instead of 123. That's a spiritual order. So don't jump. Ma, mashallah, it's my name. The order. What's it doing? We can't shit there. But when you do it your own way, what is the difference? Possibility, can you tell the shame? Can you give the body or language? The body or language? What is our way you want to share? Could I sing on those you want? You don't want to look back. You must have been in your body already. And of course, I'm going to be a when you are my own lordship. I your da, me, I your she. Until you are the one in Baba. Until you are she, who said you don't want to do it. What about the money? The money to go over by you and show me, take it like oh, you come. Eko, Iroko, Kiki Latin, Pa. He said, I never quit. I'm going to go to my ship. I'm going to go to my ship. Eh, Bongo Gongoni. Eko, Iroko, Kiki Latin, Pa. We do not have that. I'm going to Kakakuti yoko lati gbo. O fi le be o mo o titiri. E mo pa so teyan o titiri. Oluwa pada pa yin. Ati wa din la kon so pe gba mo ti mo de ma se check up o. Mo mo so pe ko se mi. Ba ti aye ma o buku e o so fun doctor. Ba ti lo so so ti la ti check up. O ko wo bi bi e na ni won de wo pause e. No, but my serious. I love your phone. Was a big cocoa. I have become a cocoa. You become a woman about a woman married me if you come. Oh, that was a big kid. We need the kidney corn. Scar, a bikini question. Oh, something. What did it? Only ah, only a woman. You go up to osteoporosis. And again, be six, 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 six. Nkan kan lowo ma pe yellow osteoporosis osteoporosis e mo le ti ri gbogbo kini yo ejete kikiri ma yo da ko ma ba yo esi o ti diwa oni order leyin order ni worship ninu worship ni praise wa. Worship is an embodiment of two. Praise, prayer. So when you lose the word,
You lose the order and you say you want to praise. You are on your own. God is not there. The praises that God inhabits is the praises that follows his instruction and goes by the order. Note that. I can say this out. Nípa ìdí ọ̀dọ́ àgùntàn. Ibi tó dájú lábẹ́. Ibi tó dájú. Ó lábẹ́. Ó fẹ́ kẹ́ fetí sí o. Ó ní nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Wọ́n bá ọlọ́run kẹgbẹ́. Wọ́n di ẹgbẹ́ ọ̀dọ́. Kò sọ pé wọ́n bá àwọn ọmọ ọlọ́run kẹgbẹ́. Wọ́n bá ọlọ́run kẹgbẹ́. Nǹkan kan ló sún wọn sí. Yẹ́dẹ́. They operate in power like God. They operate in the fullness, the display. Paul now saw the of the kingdom of God is not in war, but in the demonstration of power. If you are back, what do we call? 1 Corinthians chapter 2, verse 4, verse 5. When you have your army, ati iwasu mi e ti dele 2 lati 4-5 ati oro mi ati iwasu mi ni se nipa oro ogbon eniyan ta fi yi ni loko pada ko se nipa ifihan ti e bi ko se ifihan emi ati agbara olore sasodimo mi ki igbagbo yin ma ba duro ninu Ọgbọ́n ènìyàn. Ẹ ṣe. Lọ́yà ló sọ rẹ̀. Ó lè yọ ọkàn méjì kó tó lè kó báyìí rẹ̀. Number one, ó ní ọgbọ́n ọ̀rọ̀. Number two, ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn. Ṣàbọ̀ tó pè lọ́gbọ́n ọ̀rọ̀. Ìyọ́n ọ̀rọ̀ gbé kalẹ̀. When you see a lawyer, what will be learning friends? What will how to read in between the lines? What will how to bow or lend no way? On Paul, 1 Corinthians chapter 1, verse 17, 18, Paul, this will run me. 1 Corinthians 1, run me. Christy will run me, Latin Baptist. Bí kò ṣe láti wá sí ìrere. Kì í ṣe nípa ọgbọ́n ọ̀rọ̀. Kí a má ṣe sọ àgbélẹ̀bù Kristi di aláìlágbára. Tí ọgbọ́n ọ̀rọ̀ bá ti wọnú ìwásù, àgbélẹ̀bù di aláìlágbára. Bí àgbélẹ̀bù bá sì di aláìlágbára, kò sọ tó fi ránṣẹ́ tó wúlò. Òun jẹ́rìí ọlọ́run gbọ́dọ̀ jẹ́rìí. That's the system. If you are a witness to God, God must be your witness. Jesus told why tell your Lord. Oh Lord, why oh my God? John chapter 5. Let us start it too. And God do so. Enomi, you're telling me. Mo mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí ẹ̀. Ẹ̀yìn ni ẹ̀yìn ti ránṣẹ́ sí John. Wọ́n sì ti jẹ́rìí sí òtítọ́. Ó jẹ́rìí sí òtítọ́. Bẹ́ẹ̀ ni kò gba ẹ̀rí. Mi ní test nínú ẹ̀rí John. Ṣùgbọ́n nǹkan wọ̀nyí ni èmi ń sọ. Yes. Sí ẹ̀yìn kí ó lè là. Òun ni fìtílà. John ni fìtílà tó ń jó. Tí ó sì ń tàn mọ́lẹ̀. Ẹ̀yìn sì fẹ́ máa yọ ní ìmọ̀lẹ̀ John ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka lọ. Ṣùgbọ́n Èmi ní ẹ̀rí tó pọ̀ ju ẹ̀rí John lọ. Nítorí iṣẹ́ tí bàbá ti. Number one. Láti ṣe parí. Iṣẹ́ tí bàbá rán mi láti ṣe parí. Iṣẹ́ náà pàápàá tí èmi ń ṣe. Iṣẹ́ tí mò ń ṣe. Ó jẹ́ ìdígbé bàbá ló rán mi àti bàbá tó rán mi ó jẹ́ ìmí ẹ̀yìn
kun si gbo oru re iye je bi ti olorun ba ti ba wa jeri olorun nibi ti olorun ba jeri mi e kiri eri ise je bi e da mi lo mo o ti mora kan ba se ba ti mora o fe da mo ba o le question e mo fe pari be mo le ni mo o ti e mo so pe o gbono be ti ma da unto wa no be da un e pa ni mo la wa si wa fo so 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 fu wa se lo so pe se lo so pe se lo so pe be lo pe o mu ni koloni e ni o ti to lati so pe ti to ni kini oba so pe mi o to ba gbo lenu e mi ken tolorun o ba ti da si to ba ti be lo pe ma se ki so to ah awa no mi o ni mo ni no wo no mi wo gbo ni ti bon fun ku sere ni e lo aje ti lo like you do like it I don't know your baby. Any copy of it, keep my family. Who wants to see? Oh, me. What is that? What is that? People like you, that. When you kill a nick, when you take a good man, no man, what you tell me to do? I saw what you call me. Ti mo se like you at a gilemito mo ti da mo se le mo wa wa ba ba ti wa lori o fe se mo pa ki a committee o ni central bank lawyer olori awo ori o ni director dg finance o de joko ba se na bagun ale so pe wa fi mi so that state surveillance e wo ni ti so to ko wo so ni so o ni mo e ba wo ti olorun fe se cha ba pa ka ko ti wa ni o gbiyanju bi ni la mi deji o gbiyanju gbogbo ona ti ba si la bi ko bayi o ko mo ni ti ma ba ba ko mo so ko ko te ba fun o na o mi yo agbalagba de ni so mo yọ ko ti ọmọ yẹ bi ndo to aso gbo ni everybody so ki mo la ni ko lo yọ ibi to la ba ni to ba so pe ma lo le woli ma lo le to ba lo lo ni a wa ni ore o fe ko ni a je ko de ko se a ko so e de is as is is da wọn ò bí ẹja ẹbí wọn bá lu ẹgbọn ní ṣọṣọ ó fi gbogbo èèyàn sábẹ ẹrú ẹ ní òkùnkùn wọn dẹni pè ní ẹbí fún ọ náà ṣùgbọn wọn kìlọ fún pé má jẹ kí n rí ẹ kò tẹlé bá fún ọ torí ìjọba méjì tó bá ṣòdì sí ara wọn wọn kì í dúró nǹkan máa tẹlé bá fún ìkejì nígbà tí mo wá wá sí international gari dúró mo ṣe chairman parochial committee ọdún méjì láàrin ọdún méjì yẹn parochial committee chairman ti wá gbà yẹn ó ti lọ sílé ó ti kó zẹni náà báńkì kínní ó ti padà síbí ni ó wá wá ó wá stranded sẹ́kù ó wá jíṣẹ́ pé àwọn ọba ní ìlú làwọn èèyàn ti kó tọ̀kẹ́ àyẹ̀yẹ sí ṣọ́ọ̀ṣì wa o wọ́n ti láwọn ọlọ́gbà nínú mèmí ń pọ̀ jọ́ọ̀sì mèjì tó láìlá gẹ́gẹ́ ìgbẹ́jì wí ní ṣọ́ọ̀ṣì láì wọ́n ní kí lọ́ọ́ tó máa gbọ́ ní dẹ́bí how you kí n kọ́ fún un ẹ̀rọ bí wọ́n láti sùn kò ló sọ wí lórúkọ bí wọ́n láti sùn kò wí lórúkọ láti sùn lórí ọ̀tún ní ah yọ ayé wọn ní yẹs wọ́n ní ah ìsísì ọ̀pọ̀ ìṣòro ní yẹs ayé rẹ̀ ti ilé ìṣẹ̀lẹ̀ wọ́n ní wọ́n sọ wípé àgbọ̀dọ̀ gba ní ìlú ilé ọ̀dọ̀ ẹ̀bọ̀pọ̀ yìí láì ní òfin ṣáàbì ọmọ ilé ọmọ ṣẹlẹ̀ ni wọ́n arìnrìn àjò ni wọ́n ẹ̀jẹ̀ àgbọ̀ ṣẹ́ ti jẹun aláwọ̀ ò tí jẹun. ẹ̀mú ọ̀rọ̀ tí ó ní ẹ̀yẹ. ìlú ọ̀gbọ̀nsá yóò ṣe é sún jẹ wá
oje oro olo si ba le wa lo lola won la won ti ku ni to la won ni kini kan no problem ba ti ma lo laaro ara ti ki mo de ti se ibi fu ala gba yi o wa olorun wa da bi se o wa se ma ko se olorun wa le lo ba se o ye olorun wa wa gba ise idowo buruku ni fun idowo buruku ṣùgbọ́n ọlọ́run ti fi ọgbọ́n hàn mí a ní má gbà ní ìdùn ó tá a gbà ní láti jẹ́ kí ẹni tó wọ́n ṣẹlẹ̀ ní kí tó wá lé òkè ṣàlẹ̀ mo ní àwọn àlejò kọ́ làwọn yìí ọmọ ìjọ ni a gbọ́dọ̀ gba ẹnikẹ́ni táàmù tí kì í ṣe ọmọ ìjọ eléyìí bí ìbámu gba tó wù eléyìí mo mọ̀ dáadáa ìgbà tó débi ni o tún wò sí o sáré pè mí how are you ó kiri kọ kiri ara mú kiri sà àlàáfíà fẹyìn náà ṣe lọ́mí yín dá olú dá ó ní òun lóyìn mi láti èkó títí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ alleluia alleluia nípa ìjẹ ọdún àgùntàn wọn bá ọlọ́run kẹgbẹ́ pẹ̀lú ọláńlá jésù. Pẹ̀lú ọ̀nà ńlá Jésù. A wọ̀ wọ́n láṣọ ògbóló. Aṣọ ògbóló fi sọ́rùn. Àwọn kan ti wà sùnsùn pé sùtánà yóò gbé ẹjọ́ rùn. Ẹ tí kò wá ṣe rí. Ṣé kò gbé ẹjọ́ rùn? Ọ̀kan ó wọ̀ ní aṣọ lásán. Àwọn tó sọ àsọtẹ́lẹ̀ pè ní wọ́n ní ọ̀nà ńlá Jésù la fi fún ọ. Kí ẹ̀yọ́ sọ pé bọ́lá ńlá Jésù gbé ẹjọ́ rùn. Olùgbòrò ọ̀fẹ́ ìṣúra gbé ẹni rẹ̀ àbí àwọn sọ́sọ́ bí ti jẹ́ sọ̀rọ̀ gbé ẹni rẹ̀ ẹ̀sìn ìfẹ́ ìṣúra gbé ẹni rẹ̀ ẹgbẹ́ ṣe wù mọ́ ẹ̀ ṣùgbọ́n ẹni tó rí agbára lò tó bá ọlọ́run kẹ́gbẹ́ láàrin ìṣẹ̀lẹ̀ ní ẹ̀sìn ìdí ọ̀ṣọ́ ìṣe bó ṣe ń ṣe iṣẹ́ ó ń ṣe ní ìgbà tẹ̀yọ̀ ìṣeré nígbà tó ń lo dákẹ́ nìyẹn àti jí òkú kò ní ìdí àwẹ̀ ó lè gbé kí lorúkọ ẹ dídé òkú kan kú ní ọkùnrin olùṣọ́ àgbà ọba iléeṣẹ́ sí ní ọkùnrin olè tó dá àwọn èèyàn fún àwọn tí ló ṣẹlẹ̀ olùṣọ́ àwọn olùkẹ́ olówà olówà lókè ó débẹ̀ wàá rò kó fẹ́ lọ jí ó kọ̀ ọ̀hún ká ló tọ̀ síwájú ní ìwé ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ sí òkun tó ń tọ́ ká ló sórí ẹ̀ ó ti rí ọ̀run ó ti ń kọrin fún ó ti wọlé bágẹ́rì lọ́ṣọ́ abalẹ̀ fún ọṣọ kan wáyé padà ọṣọ kan wáyé kẹ nígbà tó wáyé kò ó kí ló dé gan tó lajú sáyé báyìí ló ń bọ̀ pápá lórí àgbà ọ̀sùn ó bá bọ́lẹ̀ kí ni gbogbo ìdè kí ni gbogbo ìdè àbẹ̀ wá ṣe ní ìsìn ó wá fẹ́ kó òkú sí ọkọ yọ àwọn ẹwà bí wá kú ní ìṣó ó wá jẹ́sà lẹ́yìn tó jí lókè ọ̀rọ̀ wọ́n ní ọ̀ṣọ́ fàánú wáyé ó ń bá ọlọ́run kẹgbẹ́ wọ́n ṣe pè é nìyẹn bí ìṣẹ̀lẹ̀ ó ṣe kó orin yẹn ọlọ́run adá aládùn. Amí. Question and answer. Ta ló bá bèrè ìbéèrè àkọ́kọ́? Àwọn òbèrè ló ní ìbéèrè ẹ̀kọ́ lọ sókè kalẹ̀. Ta ló ní question? Raise up your hand. Ẹ lọ sókè dáadáa kalẹ̀ ẹ tó ní ìbéèrè. 1, 2, 3, 4. 4 láyé obìnrin ni. 5. Gbogbo ẹ̀ṣẹ̀ ajọ́ obìnrin. 6. Ok. Baba Adedolo 7. Ok, 7. 7 all together. Olúwa ti ṣe. Oya, mo kò fẹ́ sẹ́yìn àgbọ̀wọ̀ pọ̀ lórí ìṣiríṣi. Olúwa á gbà fún wa. Oya, oya. Baba Adewaju, let's hear from you. The first question. Hallelujah. Hallelujah. Bẹ́ẹ̀ni. Kò yẹ kí wọ́n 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 y
The question is simple. The question is about the rank of mother in celestial, and that on the day Elder Ademola was here, Brother Ademola was here, he spoke against that rank. And Mama said, there are people at international headquarters in K2 who are wearing them, who are getting that anointment, and shepherds also recommend them for such anointment. What further comment on that? Senior elder sister. Labe Yako. And you are with me. A cocoa to Yawati that was that good in the apparel. A be ya you fellow borrow. A ya you know. Card of my day. A took me ya. For saying. Yanaki. Yaba before you don't ya. Me only a billy. John only take off for the long long. Last 25. This will be real man. Only open one way. Oh, wait, yeah. No. Sister,
mi ò lè fi bù ṣùgbọ́n gbà tó tún yá àkókò ìtẹ́lẹ̀ ìlú pé ìjọba ìsinmi ọ̀nà yẹ ká fi ṣe ọ̀dà sí ìbájọ́ ṣẹ̀dá wọ́n ti wá ilé ta ló gbà ìbájọ́ gbọ́rọ̀ yìí ṣùgbọ́n àkókò táwa àjọ gbọ́rọ̀ o tó wà lálẹ́ ẹ̀ ṣe owó làwọn gbà wá ẹja ta fún gbogbo ìmọ̀ ìka ló lọ sókè àwọn tó sọ pé kọ́ fún ọmọ wọn kì í wọ̀ mọ̀kí wọ̀ wáìtì lọ́wọ́ sẹ́rimónìà làwọn owó ọ̀sẹ̀ mọ́násẹ̀ lè tàbí gbogbo nígbọ́lẹ̀ àwọn tó bẹ̀rẹ̀ ó ti dùn lẹ̀ gbọ́lẹ̀ mi sọ pé káwọ̀ máwò ẹgbọ́ ẹ̀mí ní kẹta ṣùgbọ́n kẹfàwọ̀ ta ló tán ta ni ìyá ò ní pé méjì ìṣẹ̀lẹ̀ ẹyọ kan pé náà ó ti gbogbo ìdán lè wọ́ ọlọ́run sọ tòun lè jọ ẹ̀ bó bá ṣe tó yẹ sọ pé the order order's instruction sọ pé ẹ ò gbọ́dọ̀ kọjá omi báyìí lóbìn ẹ wá sọ pé rárá a fẹ́ sùn sí báyìí ẹ ti mọ̀ pé ọlọ́run ayé ara mi ti ń nílẹ̀ lè fẹ́ ṣe ẹ ṣe gbogbo ṣùgbọ́n kì í ṣe ètò àti ẹ̀tọ́ níwájú ọlọ́run. Thank you. The next question. Kádùpẹ́ ló máa bèrè next question. Àwọn bàbá Ademola sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ó ní bá a ṣe ń tò wọlé. Ẹ sáré ṣe àlàyé fún wa. What is the order of procession and recession? Mo sọ̀rọ̀ 2-1-3 and 1-2-3. Ẹ̀jẹ̀ máa sọ báyìí kìlọ̀ torí kò lẹ́nu lọ. Ẹ̀bá ní sọ́lọ́ ọ̀ma máa ń pè mí. You can look at him. He's going to show us the order of procession. Bó ṣe ká tó wọlé, ta ló máa wà wájú, ta ló máa kẹ́yìn, báwo la ṣe máa ṣe ọwọ́ wa, báwo la ṣe máa fọwọ́ kan omi àti mímọ́, báwo la ṣe máa apply omi àti mímọ́ yẹn. Ó yá sáàpọ̀, hallelujah. Hallelujah. Celestial Church. Níbẹ̀ yẹn, iwájú East ni, àbí? Bẹ́ẹ̀ni. West ni ni. Bẹ́ẹ̀ni. Ó mé kí bíi North. Bẹ́ẹ̀ni. Kí bíi jẹ South. Abẹ́ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ni. Kí ló wà ní ibi mẹ́tẹ̀ẹ̀ta sí mẹ́rẹ̀? Torí pé a máa ń ṣe kíní kan quote. Promotion comes not from. From the East, not from the West. Yes, read that. Our Lord and our God. Hello, our Lord and our God. 1,075, don't you go check out? What can be? What thing can be? Authority. The Beliki. Yes. Bẹ́ẹ̀ni kì í ṣe láti kú sí wa. Ṣùgbọ́n Ọlọ́run ni oní ìdájọ́, ó sì sọ ọkàn kalẹ̀. Ó sọ ọkàn kalẹ̀. Ọkàn kalẹ̀. Ó gbé ẹlòmíràn lékè. Ìgbélékè kò tí ìlà ọrùn East tàbí ìwọ̀ ọrùn West tàbí South wá. Ó wá yọ North kúrò. Ẹ̀jẹ̀ àwọn kan sọ pé the Bible says promotion comes up from the North, East, South and West. Ó ní East, West and South. Ó ní but God is the judge. What is the judgment of God? He throws down one to lift another. Ẹ̀dọ́n tó ẹgbẹ́ ìsàlẹ̀ ti sún ayé pẹ̀lú ìdàyé ti kú. Ká tó lè gbà ìsókè a máa já ẹnìkan bọ́ kí o tó kí pé. Bíjá ẹnìkan bá bàjẹ́. Ẹ̀ẹ́dẹ́ ni mo rí ká ẹ̀gbọ́n dábìlì. Ó ní ó já ẹnìkan bọ́.
kore ile nkan so iwo o dija mo amen ni rin ajo e ni waju olorun laarin awon alaye o dija mo amen ninu ijo bi mo yi o se mu ki agbara idi ota le to a o le jabo amen igbin olorun ba ja yan ko jabo ni ibi ni igbiraga o godo si rara tori ninu demarcation of the church this is the north the northern coast ko godo si igbiraga koko to le rin eastern coast western coast southern coast the northern coast bi olorun se ni abajo to fi ade sori gbogbo obirin aye temi lele eyan da fi gbogbo yin lori eyin ti yin ni southern coast eyan ade ori yin ki a le so fun fi ni bila wole o so fun yin sele ke mi o fe eyan emi ni mo ni gbogbo ase ki bi ni gbogbo ase lo now any to ma blessing ni ibile ibile to ma da lo batato sisters ato yi church aya ato yi church waka oruso lo wa bi ba se tu ba agbagba oni ka ku to seyin akori wa be ba to wa wa yi gbogbo ayi di ba yi gbogbo ni ku aba o ko mo ko ba re mo Jehova o gba to jeri ko ya ba ate ko ta lo ale gbara mata Olùṣọ́. Ẹlẹ́sìn àwọn wa wọlé sí ààyè tiẹ̀. Wọ́n wá tò wọlé. Ṣé àwọn kò ó sórí payment lọ́bí? Payment ẹ gbọ́dọ̀ wà lẹ́nu. Payment ẹ ní ààyè tiẹ̀, ó ní láì tiẹ̀ ìdí dọ́yìn. Ìsàlẹ̀ pátápátá báyìí. This is one payment yi ni aye oro meje aye oro apani tabi koku to ba ti wo bi paradise oro keta oro akoko oro keji oro keta ikerin ikaru ikefa ikeji haleluya haleluya Fẹ́gbọ́n mi. Nígbà tẹ́lẹ̀ sì bọ́ sórí ilẹ̀ bí tó tó sórí bí gbogbo wa wà ní orí ilẹ̀ pátápátá bí ká sọ pé ọ̀rọ̀ kejì ipò tàbí ẹ̀rọ àpáàdé àbí kíní kan. Kí ni ìtumọ̀ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa? Ẹni tó wà lórí ilẹ̀ ló lè bẹ̀rẹ̀ fún àwọn tó sùn. Fún àwọn tó wà nínú ẹ̀ṣẹ̀ yẹn lè sọ fún un pé ní ọjọ́ mẹ́ta ó gbọ́dọ̀ ya ara ẹ̀sí mímọ́ kó lè yẹ láti bẹ̀rẹ̀ fún àwọn Jésù John chapter 10 verse 36-38 ó sọ̀rọ̀ ọjọ́ 10 nípa Jésù. Saying of him, who the Father has sanctified. In the air, solidity, or no, yes, anymore. And sent into the world. Toro siaye. Thou blasphemous, because I said, I am the Son of God. Thou ends of well, also, or of me. And your Lord, yes, anymore. Yeah, I am this who Father is anymore. Catoro. Mẹ́lọ mẹ́lọ ìwọ tó fẹ́ lọ ṣe aṣojú fún Jésù. Ìwà àti Jésù. Jésù ní ohun ọkọ̀. Bàbá mi ló lọ́kọ. Ìwọ ni service conductor. Ṣàpè driver àti conductor yàtọ̀ lọ́tọ̀. Conductor ló ń pèrò sọ́kọ̀. Conductor ló ń sọ ibi tá a dé. Conductor ló ń sọ ibi tá a táwa. Ibi tá a wà ibi tá a lọ. Oyigbo. Oyigbo. Ketu ọdẹ ketu ọjọ tanu papọ tanu ketu ni awọn lati ko ketu owa bọlẹ
Conductor ni Jesus lati bene fun awon Jesus John chapter 10 verse 36 38 o so ro John 10 mi pa Jesus say your name okay the father at 35 in the eyin aso ni teni ti olorun ya si mimo and sent into the world to ro si aye thou blasphemous because I said I am the son of God. Down as of when also all of you and your love will yes me more. Let me I am Jesus for I see more Catholic. Maybe you want to friend or shall show to for Jesus. You are the Jesus, Jesus me, oh welcome. Baba me no loco. He want the service conductor. The driver at the conductor here for the conductor don't pay with someone. Conductor don't submit a day. Conductor don't submit a tower. I tower. We can go. Oh, you go. Oh, you go, you go, you go, you go, you go. Hey, K2. What else? K2, I don't have to go. Hey, that's K2. I'm going to go to K2. Oh, wow. Body. Hey, other than Kevin, Kevin. Ogami, para, Wale, conductor, Jesu. That's why service conductor said, eh? Oh, God, me, she are calling me. Why don't you see that? Let me pay it. What am I producing? What? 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 At Initia, tell us in my jocosi, our feet prepared. And conduct of the Jamo to live. Kobodo. Fully what?